ó ti wá dójú ẹ̀ pátápátá bọ́ǹbùlàsì ọ̀rọ̀ ó ní wòlíì Marcus Tibetan tó jùlọ gbogbo àwọn olórí wa pátápátá lórílẹ̀‐èdè yìí gbogbo àwọn tó ti ṣàdarí wa rí ní àti past àti present ní Nàìjíríà látòrí General Yakubu Gowon tó fi mọ́ former president Obasanjo, former president Muhammadu Buhari, former president Goodluck Jonathan. Wòlíì Marcus Tibetan ní àwọn igan ni wọ́n mú ebi wọ orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe pé bóyá Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa lórílẹ̀-èdè àbí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ebi pa wá. Wọ́n ní tán bá wá ní kán tọ́ka sí pé tá gangan ló lórí ẹni tó mú ṣòro orílẹ̀-èdè ìṣòro ebi wọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní former president Ọbásanjọ́ ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn mo tún kí yín káàbọ̀ sórí ètò lọ́tẹ̀ yìí ṣàlàáfíà ni mo tún bá yín lákòókò ìbò lójú ọjọ́ lọ́dọ̀ tìyín. Ẹ̀yin èèyàn wòlíì Marcus Tibetan ní gbogbo àwọn ọdún ti ṣàdarí wa pátápátá lórílẹ̀‐èdè kò sí kankan nínú wọn tó ní agricultural plan fún orílẹ̀‐èdè yìí tí wọ́n sì work towards it láti lè rí wípé ìṣòro ebi ó dínkù lórí ní country wa. Wọ́n ní ikọ̀ ṣoṣo nínú wọn tó tún wọ́n gbìyànjú tó fọ̀ sí wípé ó ṣeé ṣe kí èèyàn ó mú ní country wa ìyẹn former president Murtala Muhammad tó tún wá gbìyànjú tó wò pé ókè ọ̀nà wo ló ń fi lè kọ́ọ̀bù ìyàn tó ń bọ̀ lórílẹ̀‐èdè tó wá gbé operation feed the nation kalẹ̀. Wọ́n ní ìmọ̀tara ẹni nìkan ó ní former president Ọbásanjọ́ ló fi hijack operation feed the nation tí wọ́n fi sọ di operation feed Ọbásanjọ́ stomach and his children. Ọ̀rọ̀ yìí lágbára. Wòlíì Marcus Tibetan ní tó bá wá ní káwọn ó tọ́ka sí olórí Nàìjíríà kan darí Nàìjíríà kan tó ṣe pé wọ́n lè fi rúbọ kí nǹkan ó bà lè túbọ̀ túṣẹ́ ní kọ́ńtì yìí wọ́n láwọn ó tọ́ka sí former president Ọbásanjọ́. Ẹ̀yin èèyàn èmi kì í mọ wí bẹ́ẹ̀ o wòlíì Marcus Tibetan ń lọ sọ bẹ́ẹ̀ fọ́nrán ẹ̀rí mọ̀ jẹ́mi ìsọ́sí wà ń bí tí màá gbé wọlé tẹ́ gbọ́ gbogbo nǹkan sọ nínú ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ṣé ká sì má tanra wa ẹ̀yin èèyàn ara tí Ṣèyí Kàkíọgbà Góòdù náà sọ ó lélẹ́yìí nínú fọ́rọ̀ kan tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu àti gbogbo àwọn tó ń ṣàdarí wa lórílẹ̀‐èdè wípé tẹ́ bá ń pariwo pé ká padà sóko ká lọ sóko ká lọ ṣiṣẹ́ oko ó ní ìṣòro ebi tó wà lórílẹ̀‐èdè. Therefore leaders should lead by example kí gbogbo wọn náà kí wọ́n tọ́ka síbi tí oko wọn wà tí kì í sì ń ṣe rọ́ leaders should lead by example. Tẹ́ bá ń pa ní dandan abẹ́ ń pa láṣẹ fáwọn ọmọ orílẹ̀-èdè láti lọ́ọ́ máa dáko níbo gan lóko ẹ̀yin tẹ́ jádarí wa lórílẹ̀-èdè ibo gan lóko tìyín gangan wà. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ nínú ohun tí Ṣèyí Kàkíọgbà Góòdù sọ nínú fọ́nrán yìí ká tó tẹ̀síwájú pẹ̀lú fọ́nrán wòlíì Marcus Tibetan. À ń pé ká padà sóko majority àwọn tá nìkan padà sóko yìí wọ́n ní tí wọ́n fi defend ara wọn wọ́n lówó tí wọ́n á fi dáko wọ́n lẹ́lòmíì ò nílẹ̀ mọ́ nǹkan ti bàjẹ́ mẹ́lòmíì lára tó bá wá jẹ́ bẹ́ẹ̀ gbogbo ariwo ẹja padà sóko ọ̀yà béèrè lọ́wọ́ ara wa kámú látòrí bàbá wa àgbà bàbá president ibo lóko yín wà ẹ jẹ́ àmọ́ ibi tí fáàmù yín wà bàbá tó jẹ́ vice president ibo lóko yín wà ibo lẹ dáko sí where is your farm ibo lẹ dáko sí senate president ibo lóko yín wà leadership by example ibo lẹ dáko sí where is your farm where is your farm settlement rep ẹni tó jọ lórí rep ibo lóko yín wà gbogbo senate gbogbo rep ibo lẹ dáko sí ẹni á dáko ẹ̀yin gangan ò dáko ẹ̀yin ló yẹ ká ẹ lead káwọn aráàlú ọ tẹ̀lé yín ẹ̀yin lẹ lọ́wọ́lọ́wọ́ tẹ̀lé fi dáko thousands of acre tẹbi ò ní pa wá mọ́. ẹ̀yin èèyàn ṣe ká mọ̀ tàn ra wa leaders should lead by example kan tó máa pọn ní dandan àbí pa á láṣẹ àbí pàrọwà fáwọn ọmọ orílẹ̀-èdè wípé kán lọ máa dáko àwọn tí wọ́n ní owó tí wọ́n ní power tí wọ́n ní access láti dáko kí oko yẹn kó yield positively kí nǹkan sì pọ̀ kí oúnjẹ oko pọ̀ ní country ibo gangan ní fáàmù tí wọ́n wà. ẹ bá àwọn nǹkan fìdílé ẹ̀yẹ èèyàn ẹ jẹ́ gbé fọ́nrán wòlíì Marcus Tibetan wọlé ká gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn àlàyé ìdí gan tí wọ́n fi sọ wípé problem orílẹ̀-èdè yìí kì í ṣe problem pé ebi nìkan o bad leadership náà kún ara ìṣòro tá a ní nítorí àwọn leaders wa wọ́n kùnà láti lead by example. fọ́nrán wòlíì Marcus Tibetan ń rèé ẹ̀jẹ̀ àjọgbọ́n tán sànú ẹ̀kẹ́dẹ́ bàbá mi fèrò yí nípa ẹ̀ sí comment section. Our problem in Nigeria is not hunger. Àwọn olórí wa ló dá ebi ilẹ̀. Ọlọ́run ò fẹ́ bí pa Nàìjíríà o. Ẹ jẹ́ kó yé àwọn ọmọ Nàìjíríà tó wọ́de o, àwọn ọmọ Nàìjíríà rere. Kò
kò sẹ́niyàn burúkú ní gbogbo ọmọ Nàìjíríà, gbogbo wa ni dáradára. Àwọn olórí wa, àwọn Gowon, àwọn olóyìn jẹ́ tó ọ̀fọ̀rọ̀ tàjú ìkílẹ̀. Gowon ní any agricultural plan for Nigeria. Ẹ lọ́wọ́ rẹ̀ yìí mọ́ ẹ̀. 29 years ló ń gbé ṣẹ́ẹ̀kì sápò káàkiri travel. Lẹ́nu bá wọ àwọn àìnáhòrò, tẹ bá wọ Ọbásanjọ́, tẹ wọ Buhari, tẹ wọ Goodluck Jonathan, my brother, kò sí nǹkan tó fẹ́ ọ̀fà wa. These are the leaders of Nigeria. Even there was a leader who has us in mind. Avenger, that was Muritala Muhammad. He said, we are going to do something. If care is not taken, there will be a time when we will run out of food in Nigeria. He started Operation Feed the Nation. Every local government in Nigeria need to feed themselves. That was the only man that have agricultural agenda for the people of Nigeria. Then the knucklehead, idiot, stupid, barbaric, downtrodden, bombard from the mother's womb of Obasanjo, bombard. Bomb what? Bombard, bomb animal. To fi ẹran ara èèyàn, to fi àwọ̀ ara èèyàn bóra. Now converted it to Obasanjo farm. Is it God that sent hunger to Nigeria? No, it's Obasanjo. Obasanjo sent hunger to Nigeria. He hijacked the name as Obasanjo Farm. Hallelujah. Now we continue. Then that now gave room to the northerners. Pé àjèmárí wọn mú ẹ̀sà iṣu Ìgbàjọ wà, iṣu Ìjẹ̀bú wà, iṣu Èkìtì wà, Àlọ́ wà, Ewùrà wà, Òdíyà wà. Àwọn iṣu ilẹ̀ Yorùbá nìyẹn o. Àlọ́, akọ iṣu, Ewùrà oríṣi 5 ló wà. Ìkan tún wà tó dàbí gbódú, ó dàbí blue báyìí. Ìyẹ̀tẹ̀lẹ̀ tó ṣe jẹ ọ̀jọ̀jọ̀ wà, gbogbo ẹ̀ la ní. Ṣùgbọ́n bí gẹ́gẹ́ bí pé báàgì tó máa ń gbé lọ sọ́jà náà ni àwọn northerners sọ Ọbásanjọ́ ti bá wọn múlẹ̀. Ọbásanjọ́ ló yẹ ká gbé wẹ́wẹ́wẹ́wẹ́ ká fi ṣèlùbọ́. Kí gbogbo ìlú ká mẹ́ràn ẹ̀ lọ́ká lọ rí mọ́ bíta gbogbo ìlú Nàìjíríà ká sì bọ́lẹ̀. Àtàwọn ọmọ tó bí. Torí tó bá fẹ́ pa eku, tó bá pa èkúté nínú kitchen, takọtabo tó bá pa wọ́n, lẹ́yìn tó bá wá di ọjọ́ 4 kò tún wá rí ibi tó bímọ míì sí, kí ló máa ṣe sílé pálí ibi tó bímọ sí yẹn, àmàdáná lè ṣe ló yẹ ká pa ìdílé Ọbásanjọ́ run. Ó ní olórí ìṣòro wa, ó rúrù ní sójà, ó rúrù ní civilian, ó tún gbéra, ó tún kó 10,000 sínú àpò dọ́là. Ó ní kí wọ́n máa pín fún àwọn tó fẹ́ àwọn delegate, not delegate. Àwọn tó fẹ́ delegate sí Nigerian governance and share the money. Then ó fún ara ìlú jáde pé àtàwọn tó tẹ̀lé àwọn olùsọ̀gbé ẹ̀ pé PDP will rule Nigeria for 50 years. Kò sí kò anybody fẹ́ ṣe. They play down on us. Àwọn wo làwọn èèyàn wọ̀nyí, àwọn rádaràda wọ̀nyí. Marcus, ọjọ́ olóbẹ́ wà ọjọ́ ìlú àwọn ìmàdé lóyìnbó ẹbí gbogbo ẹlẹ́. They made us an animal. They look at us as an animal. Hallelujah. Hallelujah. Ṣé èmi ni mo ní kọ́ lọ́pọ̀ bá ṣẹjọ́? Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó yẹ sí ikú. Hallelujah. Bẹ́ẹ̀ Buhari ṣe kí ni ó yẹ fún ikú. Gbẹ́gbù Goodluck Jonathan tí Alice Madueke kọ́ owó tó yẹn nínú ìjọba ẹ̀ ó yẹ sí ikú. Òkó ti ẹ̀bọ̀ wọ́n ló yẹ sí ikú ọ̀yẹ́ kí fún. Ọ̀wọ̀ àtàwọn olè tó gbé drọ́ọ̀gì
Buhari pa wọ́n. Then Obi Tinubu Ọbásanjọ́ ní àwọn èèyàn tó wà bẹ̀ wọ́n rúbì sí sójà wọ́n pa gbogbo wọn. Ta ló fún láṣẹ? Then kí ló dé náà lè pa Ọbásanjọ́, kí ló náà lè pa Buhari, kí ló dé náà yà Sunday kan sọ́tọ̀ àbí Saturday kan sọ́tọ̀ kábẹ̀ yín wọ́n tàgbà. That's the problem. Because tí èèyàn bá ṣe nǹkan ọ̀kà àwa ṣe kí ni a jẹ́ kí ìkà kó ṣe kí ni kó kà á. Wọ́n pa níní wọn ló jalè, wọ́n pa Sunday Òṣùbọ̀ bó jalè, ní wọ́n pa Ìyánu bó kó bọ̀ fún wọn. Akálà náà kó bọ̀ fáwọn olè, Akálà tó padà wá di gómìnà kó bọ̀ fáwọn olè lábẹ́ Adéwùsì ó kó bọ̀ fún wọn. Hallelujah. Ó kó bọ̀ fún wọn. Àìmọye ọlọ́pàá tó kó bọ̀ fáwọn olè ẹ̀dẹ̀ pa àwọn yẹn. Ilé wa fẹ́ sọ níwájú Ọlọ́run gbàtẹ́ pa àwọn yẹn ń sè é. Ṣé ẹ̀gbọ́n òjijì ẹ̀yìn lẹ lágbára jù? That's the problem. The trouble that we are facing in the country today is not hunger alone. The topic for today is bad leadership. What caused the hunger? What caused the hunger? What caused the starvation? What caused the short people not having money, having up again? Is leadership. It's what? It's leadership. Till tomorrow, Buhari is still looking for money. Till tomorrow, Goodluck Jonathan is still canvassing for money. Till tomorrow, Abu Salam is still looking for money. Till tomorrow, Buhari is still, Babangida is still looking for money. Till tomorrow, all the governors that have embezzled, look at the trouble that happened in Delta. Okowa used the government to defend money. He mismanaged everything. He's telling the people of the state that he's going to be a vice president under a callous, useless, and brother idiot man, Atiku Abubakar. Abubakar sold all the property that belongs to federal government. He said he's privatizing it. Nigeria youth now has no job again. And Atiku has failed 4 times, but he's coming again. He said he's the owner of PDP. That PDP was formed by him. Yes, he was formed by him. When they killed Abiola, it was him they sent to the Yoruba man. They never knew that Obasanjo is not a proper Yoruba man. He's an Igbo man. And what is the meaning of Igbo? I before others. The meaning of Igbo means I before others. Then he was a puppet to them. He followed them to play the card to be destroying Nigerians. You could remember that Awolowo won Bola Ige, and the other man they gave identity card to do, Afolabi, that 2 of you should be very careful. I learned you went to Ota to go and talk to Obasanjo. Obasanjo did not like any Yoruba, like anybody in this country. He only loved himself. If you should go too close, you may fall a prey to him. And anytime you heard that Obasanjo come to power, they are going to Yoruba. When they kill Yoruba, they will bring the Northerners will use him again, and they used him. The Lord revealed to me, I was in his house. The Lord told me when he came back from prison, he was just like a holy resident. Gbogbo etí ẹ̀ ti dá dúró bí màálù tó já sí gọ́dà for 5 days, for 50 days. Gbogbo iṣan ara ẹ̀ là ń wò, gbogbo ẹran orí ẹ̀ lọ táìmì ìlànà fún Ọbásanjọ́ lọ́gọ̀. Bọ̀tí ìsìgbà tí ọgbọ́n ọ̀gọ́ àwọn tó bá lọ́gọ̀ náà pè lọ́gọ̀ sí. Ó yẹ kó fọ̀gọ́ sí mọ́ orúkọ ẹ̀. Bọ̀gbà tó wá dé tó bẹ̀ sí jẹ tó ń jẹ fùfú tó ń jẹ láfún tó ń jẹ oúnjẹ Abẹ́òkúta. Ìgbà yẹn ló yẹ kó ti dá padà sí Anambra kó lọ jòkó síbẹ̀. Torí ilẹ̀ Anambra ilẹ̀ pupa ní ilẹ̀ gàrí pupa máa jẹ gàrí pupa lọ́hùn. Wọ́n tó jẹ́ kó padà sí Abẹ́òkúta. Bí àbá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, àwọn Abẹ́òkúta wọ́n gọ̀ díẹ̀. Wọ́n lè fẹ́ yín ọ̀rọ̀. Abẹ́òkúta máa bẹ̀ lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ wọ́n gọ̀.
bójú Oǹdó àti gbé eégún àti lo ayélálà àti lo lẹ́ràn àti gbé nǹkan sẹ́nu ọ̀nà àti gbẹ́bọ sórí ilé ẹ̀ àti rán Bàtálá sí àti rán Oyin sí àti kúrò nígbà tá a ti mọ̀ pọ́ mọ́ àlè kí la dúró àdádúró fún ọjọ́ wo lọ́mọ àlè fẹ́ dọ́mọ ọkọ. That's the problem. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá nígbà táwọn Abẹ́òkúta bá gọ̀ tó ń kú tán kú ní kọ̀ọ̀kan wọn á lè lọ́lọ́jọ́ kan tí wọ́n bá dẹ̀ bọ̀ tí pípín tọ̀rọ̀ dé ìsìn ẹni tó èèyàn bá lè mú àfàlé Ọlọ́run lọ́wọ́ wọ́n ti fa Ọbásanjọ́ àti ìdílé ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ọjọ́ tó bá wù Ọlọ́run kó bá wọn mú bọ̀ mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ l'Olúwa wí táwọn sọ pé ọ̀sẹ̀ kan lé ní t'Ọbásanjọ́ kú ó pọ̀sù mẹ́ta lé ní t'Ọbásanjọ́ lọ àtọ́rí pé a ó mẹ́rin ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ́lẹ́ ẹ̀yẹ ká máa wòrán lọ. His days is numbered. ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yẹ èèyàn ojú wo lẹ́yìn náà fi rí gbogbo ohun tí wòlíì Marcus Tibetan sọ kalẹ̀ yìí ǹjẹ́ àwọn adarí wa lórílẹ̀‐èdè ǹjẹ́ ìmọ̀tara ẹni nìkan wọ́n ti fi kó bá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè tán pátápátá báyìí ọdún wo gan ìgbà wo gan oṣù wo gan la tó fẹ́ bọ́ nínú gbogbo wàhálà tá a wà lórílẹ̀‐èdè yìí ẹ̀yin èèyàn abẹ́rẹ́ pé ọ̀rọ̀ kọ́ńtírì ó ti wá dójú ẹ̀ pátápátá ó ti dójú ẹ̀ pátápátá kọ́lọ́n kó ṣàánú wa kó kó wa yọ ni lórílẹ̀‐èdè yìí gbogbo ohun tó yẹ kán fi create àǹkà àlùmọ́nì kan fi dáṣẹ́lẹ̀ kan fi ṣe gbogbo ìpátá gbogbo owó yẹn wọ́n ti kó o lọ sápò ara wọn kọ́lọ́n kó ṣàánú wa ni lórílẹ̀‐èdè yìí kí l'opinion yín ẹ máa bá mi jẹ sí comment section and ẹ má gbàgbé láti máa bá mi follow Digi Naija online lórí Facebook link tó wà lábẹ́ fídíò yìí àgbẹ̀yìn lórí page wa from there ẹ tún máa enjoy àwọn updates tá a bá ń gbé wa lóríṣiríṣi and ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí YouTube channel wa ẹ má gbàgbé láti máa bá mi tẹ subscribe button tó wà lábẹ́ fídíò yìí kẹ́ẹ̀dẹ̀ máa click lórí notification bell náà so that by the time tá a bá ti gbé new update wa ẹ máa rí lóòrèkóòrè oore lójú owó ń rí lójú èmi àti a máa rí o ká tó pàdé láyọ̀ àtàláfíà láṣẹ Èdùmàrè ó dàbọ̀.